bàbá God wọ́n máa gbà mi máa lọ ìlú òyìnbó gòbé ti ṣẹlẹ̀ Ọlọ́run dúpẹ́ o. Gbé kọ́ọ̀lù ẹ̀lò Káyọ̀dé ẹ̀lò ṣó o gbọ́ ẹ̀lò Káyọ̀dé ẹ̀lò ṣó o gbọ́ ni ìwọ̀dọ̀ ṣé nẹ́tíwọ̀kì mi ò tún wà dá báyìí ẹ̀lò Káyọ̀dé ní sùúrù wọ́n pè é láti ẹ̀kọ́ bó ṣe mí gbọ́ títí ẹ̀ bí á nẹ́tíwọ̀kì mi ó mọ̀ kó tó ṣẹlẹ̀ wò ọ̀rọ̀ gòbé ti ṣẹlẹ̀ o ọ̀rọ̀ gòbé ti ṣẹlẹ̀ sí mo dẹ̀ ní láti rí ẹ mi jọ ṣó níbi tá a wà jọ jẹ́ ká ríra a ní láti ríra ṣó kò ń ṣọ̀rọ̀ orí fóònù má kéré tó pariwo sí ní sùúrù náà ok nǹkan tó ṣẹlẹ̀ ló fẹ́ gbọ́ àbí nǹkan tó ṣẹlẹ̀ ní pé Káyọ̀dé mo ti ní oyún oṣù méjì ṣó gbọ́dá ni mo ní mo ti ní oyún oṣù méjì sórí kí ló Káyọ̀dé Àníkẹ́ ló máa ń bẹ sọ̀rọ̀ kí má bẹ sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ṣé o mọ̀ mi mọ̀ ṣé mi ṣe girlfriend ẹ̀ nìgbó tó bá jẹ́ ọwọ́ tó fẹ́ gbé wá nìyẹn mi ò lè ṣẹ́yún o ó mọ̀ pé grandma mi ti pè mí láti lé pé kí n má ṣẹ́yún mi ìdẹ̀ lè ṣẹ́yún a máa bí eléyìí tí mo ní ni ó ṣe máa sọ fún mi pé orí mi ò dàrú o a máa bí eléyìí gidi ni hello ó mà ti já kọ́ ọmọ mi létí Káyọ̀dé Káyọ̀dé oyin gbogbo ìsọ pé òun lọ́ọ̀bù mi pé mi lẹ́yìn ojú òun ó já kọ́ ọmọ mi létí pé kí n lọ ṣẹ́yún lẹ́ńtà ní gbogbo ìta tí ń fẹ́ràn wá láti joy tó lè fífẹ́ ràn mí tó lè lóun lọ́ọ̀bù mi oyún wá dé sí wá sọ pé kí n lọ ṣẹ́yún tí mi ò dẹ̀ lè ṣẹ́yún wọn náà tèmi bá Káyọ̀dé ti bà tèmi jẹ́ mo dárùn bó mo fẹ́ gbóyún lọ báyìí ṣé ìyá àgbà tó jẹ́ wípé tèmi bá mi Káyọ̀dé o níbi ló mú wọn fẹ́ lọ báyìí kí ni mo fẹ́ ṣe ta ló fẹ́ pè ẹ máa gbà mí tèmi mà ti ká mi lọ ṣe Àníkẹ́ kí ló dé kí ló ṣẹlẹ̀ mo ti ń kọlẹ̀kùn láti ṣé ògbógbó mo ṣe ń kọlẹ̀kùn ni. mi ti ẹ̀ lè gbọ́ kí ló ṣe kí ló lè ṣe ọ̀rẹ́ Káyọ̀dé Káyọ̀dé ti bàjẹ́ bí mo ṣe wà yìí. kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi gbà mí o. kí ló ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ Káyọ̀dé Káyọ̀dé mo gbọ́ ẹ kí wá ló ṣe kí ló ṣẹlẹ̀ ṣé ẹ̀ ń jà ní. àjà o ọ̀rẹ́ mi. èso wọn bó ṣe sùkúù yóò tẹ́ mi lọ́rùn kí ló ṣẹlẹ̀. ó mú oṣù wa mo ti lóyún oṣù méjì fún Káyọ̀dé. ní òun wá tẹ́kùn ṣe bí ọkọ ẹ tó fẹ́ fẹ́ ni ní òun ní ìdíwọ̀n akéènà. a ní Káyọ̀dé ní kí n lọ ṣẹ́yún pé òun ò tiẹ̀ tí rẹ̀dí àti fẹ́yàwó kódà olóhùn tí rẹ̀dí àti fẹ́yàwó sílé gbà mí o kó lè rí Káyọ̀dé ni kò lọ ṣẹ́yún. Káyọ̀dé ni kò lọ ṣẹ́yún. bẹ́ẹ̀ ni o. ṣé ó ń ṣe Káyọ̀dé ní àbó rẹ̀. kò yé mi bóyá ó ti mọ tí yóò ní lórí mi ò lè believe ẹ̀. ó gbọ́dọ̀ jẹ́ kó sì mu tí yó because tó bá mu tí yó ni Káyọ̀dé tó máa ń fẹ́ lójú tó máa ń fẹ́ nímú ọwọ́ lóyún sí tó yẹ ká máa pípé bá ṣe fẹ́ ṣe wẹ́ẹ̀dì báyìí bẹ́ẹ̀ ṣe kí ló wá sọ fún ẹ pé kó lọ ṣẹ́yún. ṣé ìwọ kọ́ ló sọ pé last time tí grandma pé wọ́n ní kó má ṣẹ́yún. bẹ́ẹ̀ ni o kò possible ó ti ẹ̀ mọ̀ pé wọ́n náà wà bẹ́ẹ̀ gbà tí mo sọ. kò possible ṣé gbogbo wèrè ni máa ṣe fún. tẹ́lẹ̀tẹ́lẹ̀ blue colour lórí látọ̀dọ̀ mi nísìnyí á rí real colour mi. ṣé pé tóun bá mú mi òun máa lù mí pa. wọn ò tí ì bí ìyá ẹ̀ rè èmi àti ẹjọ́ máa lọ sọ́dọ̀ ẹ̀ jẹ́ kí n lọ gbé báàgì lọ àwọn lẹ́yìn ilé ìlànà ọ̀dọ́ Káyọ̀dé kò ní gbá kí ni níṣó kò ní gbá. Bá mi tọ́jú ọmọ mi o ọmọ mi Àníkẹ́ ọmọ mi o ìtọ́lọ́run fún mi o àrídùnnú ọmọ ní tẹ́kìtì wá pé ọkọ mi kàn ṣáà ń fọ àṣà Àníkẹ́ o. Màámi bó ni màámi wà. mọ́mì. Àṣìdá bó o ní ìwọ náà wọ́n ní ìpínlẹ̀ ìsìnbó ni ọkọ mi yóò ní iṣẹ́ mọ́mì nǹkan. Kí ló dé? Kí ló dé ẹgbàdùn? Èmi ò ní rọ́bí ẹkún mi ò ní rẹ́lẹ̀kẹ́ oṣù kí ló dé? Kò lè tí ń bọ̀. Káyọ̀dé lọ́dọ̀ Káyọ̀dé la ti ń bọ̀. Ọ̀dọ̀ Káyọ̀dé ni òun ló jẹ́ kó máa ké. Kí ló dé? Kí ló ṣe Káyọ̀dé? Kí ló ṣe? Kí ló dé? Má tún máa jẹ máa sùn. Kò sí tó ṣe Káyọ̀dé òun rẹ̀ sọ̀rọ̀. Mọ́mí mo ti lóyún fún Káyọ̀dé bẹ́ẹ̀ ló ń wò fún mi o. Káyọ̀dé ló ń gbọ́. Bẹ́ẹ̀ni o, kódà kò sí gbogbo nǹkan
nǹkan tí mi ò bá sọ ṣe ló lé mi àti èmi àtàníkẹ́ dànù síta. Káyọ̀dé lóhùn ògbóyún. ó lóun ò gbóyún àwọn nǹkan tó ṣẹlẹ̀. irọ́ ni Káyọ̀dé tèmi mú àbí Káyọ̀dé kan náà. òun náà ni. ṣé ẹ ráyè báyìí ṣé ẹ rẹ́yìn ọmọ ọ̀sìn báyìí ṣé ẹ rẹ́yìn ọmọ bóyá ó ti ní kankan tọ́mọ yìí ti ṣe báyìí nítorí mo mọ Káyọ̀dé mo mọ̀ gbangba pé kò lè ṣe nǹkan báyìí mo mọ̀ pé kò lè kí ló ṣe fún gbàǹbọ̀rẹ́ ẹlẹ́rẹ̀ ń tó ṣe. ó ti bí níwájú ọlọ́run àtẹ̀yìn ó lóun ò ṣẹ́ kódà ń gbàdá dọ́dọ̀ Káyọ̀dé mọ̀ bíbí kí ló ṣe wà àtìyàwó ẹ̀ kí ló ṣe wà àtìyàwó ó lóun ò tiẹ̀ fẹ́ gbọ̀n kọ́kọ́ ẹ bá bó ṣe lé wa jáde àfi bí ajá. irọ́ ni màmí mi ò ṣe kọ́kọ́ fún Ọlọ́run mi ò ṣe kọ́kọ́ fún ọ mi ò ṣe kọ́kọ́ fún. ọ̀rọ̀ bá wá rí báyìí èmi mọ̀ pé ò ṣe kankan fún mo dé mọ̀ pé ó tún lè ṣe nǹkan fún mo mọ̀ yín dáadáa mo mẹ̀yìn ọmọ òsì yín dáadáa ojú yín re ẹ má kó bá mi mo mọ̀ Káyọ̀dé dáadáa màá pè tó ti yẹ ìwọ ṣàlójú ẹ̀ ìjọba ń pẹ̀tù sínú èmi ò ní lójú ẹkún mi ò ní lẹ́rẹ̀kẹ́ òṣì bá ń pẹ̀tù sínú ẹ ṣàbà bá Káyọ̀dé sọ̀rọ̀ ẹ bá bá sọ̀rọ̀ káwọn nìkan lọ̀rẹ́ mi mọ̀ mi ò rẹ́ lómi pẹ̀lú ọ̀rẹ́ mi. ọmọ dáadáa ni Káyọ̀dé ọmọ dáadáa láti ìgbà tó ti ń wá bí mi ò rí wà burúkú lọ́wọ́ ẹ̀. èmi náà rí wà ó kọ̀ ìyá mi lẹ́nu náà ni. ó yá mọ́ra ẹ̀ àníkẹ́jà wọnú lẹ́nu má ọlọ́run ní jẹ́ kẹ́mi lójú ẹkún o mi ò ní lójú ẹkún ọkọ mi o máa pè é ní ìsìn àbí Káyọ̀dé kí làwọn ọmọ ìwà sáyé dà báyìí ṣé kìí ṣe pé ọmọ ìtú ti kú àbó ti sọ̀rọ̀ sí torí mo mọ̀ pé ẹnu ẹ mú fóònù ẹ̀ àbí báàgì mi.